Then. Yorùbá Nation anthem. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù lábọ́ mọ́ ká gbéga ká ṣiṣẹ́ fọjọ́lá ìṣọ̀kan àtúnwá ìkẹjẹ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation. No going back. Yorùbá Nation. No going back. No going back. Yorùbá Nation. No going back.